má fọ̀ mo tó lọ ọ̀dọ̀ máa ti lọ dábẹ́ yẹn lọ. Say they want me. No, see this guy, they want me. Calm down. Now calm down. Calm down. Stay down. Killer, now calm down too. Now go first. Go first. Calm down. Step is down. I'll be like this one. Oh my God, don't want me. Àwọn mẹkáníìkì ni o. Níbo? Àwọn mẹkáníìkì ni o. Ọ̀gá. Ọ̀gá ni ẹ̀ka tó ń gbọ̀n náà. Tó ń bẹ́ o máìtì ti wà bí. Máìtì. Agbára kan ọ̀gá. Nínú ọgbà yìí. Máìtì. Ọ̀pọ̀lọpọ̀ tí kéré nígbà. Ọ̀gá ẹ̀ máìtì. 44 minus 4 14 now. Lẹ́yìn owó ló ti kú. Ọ̀gá tí ó jẹ́ owó ló ti kú. Kí ni ó sọ nínú ọjà? Ọjà ni wọ́n máa bọ̀. Àwọn ilé jẹ́ àwọn wo ló wá jọ tó? Àwọn mọ̀kọ́ ìdájí ọba mọ̀kọ́ mú jẹ náà. Ẹ máa ń yí ẹ. Ọ̀gá wà bẹ́ẹ̀ sí. Ìyá ẹ̀ ò lè gbẹ́jẹ́ yìí o. Ó ti yí mú. Àbágọ́ ẹ̀ lè mú wa. Doctor Makanaki. Ṣé bẹ́ẹ̀ ni? Oníṣẹ́ fún Makanaki. Dúró. Bàbá Makanaki ìjà. Mo rẹ̀ wọ̀ yìí. Bẹ́ẹ̀ ni wò. Yàrá ìwò náà. Èmi ni ẹ yọ bọ́ sí. Àpèkọ́. Ẹ jó ìkókèlè fún Makanaki. Bàbá Onígbó. Èmi sọ̀rọ̀ fún wọn nílé ìwé ìlú. Ọ̀gá wa máa ń rẹ̀ máìtì. Wọ́n máa ń tẹ́lẹ̀ pé mi tó kí kójú lọ́kọ́. Aláyé ti ṣubú ẹ̀mí ti lọ. Ọ̀yẹ́ ìṣẹ̀lẹ̀ lọ́jọ́.